e kaaro o se dada laji ba le leyin mo ki yin ya le leyin mo ki yin o adara fun wa o awon agbalagba ni ada eroko ma bo ale ida eroko ma bo ale palapa nede ba roko bo ba rosa ile ni fabo si gade te gade laaro yi eni gade le ku lowo gbogbo mo yoruba ti mengbere oko ato mo yoruba ti mengbere osa ele mehun o ajolewa eni josajo ori ibale o ma yi nkan e ko lawale e ko lawale gbogbo n ta nfe eledua yo je ri o oruko mi ni lukmono ma edare baba ogbon omo odu agba aye wa nkan fidile tabi ke fidile nkan eya mi leti itotun yen bi to sile e wo eso te n wo yi eso yi a baba wa n pe ni Bonni kini mo pe Bonni ko sodo elewi omo te de tun oni ta fun yin o da gege bi tablet bayi wa ma lo fun orisirisi arun nitoju sugbon abala bi ta fe da wa lakon be ni pe eso yi da pupo fun ogun eyin eni teyin ba ma da laamu boya kokoro ma yo elenu eyin sa ma do e laamu eso yi da fun ẹwẹ́ èso yìí tó ti gbẹ ẹkọ sódó tàbọ́lọ ẹwà kánbílálà ẹfìsì ẹwà ẹtọ ìjọsìn ẹkọ sí ọyá ẹ máa gun lódó paapo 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 sọ ti kúná ó ti tán ó ti dòògùn. Àwọn ẹlòmí a máa lo sinapu tàbí ògógóró láti dà á sí èyí ọba bá ẹ̀sìn rẹ mu òun ni ó fi lò ó. Ẹ sì lè dà á sínú ọ̀sán wẹ́wẹ́ ẹgbẹ́ kalé tó bá ti rí pé eyín náà ti bẹ̀rẹ̀ ọyá jìípọ̀ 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 kò mí jìgìjìgìjìgì bọ́ dà á sí. Kọ wá dì í mọ́bẹ̀ yóò ju ẹ o má wojú ẹ o abádòhun gbàgbé ní agbára ọlọ́run ẹ lọ́dàn o ẹ sì dúpẹ́ fọlọ́run ògùn ojú bẹ́ẹ̀ lọ àwọn àgbàlagbà ní okùn tá a fàfàfà tá a rókun rẹ̀ láàpẹ́ ó ṣe wá gùn tó yìí oògùn òun ní jẹ́bẹ̀ ẹni ọmọ yìí ọmọ tọ̀hún ohun táwa kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà òun láàfún yín bí àṣà mo gbọ́rọ̀ kan lérí facebook ẹnìkan ní bí àbá mú ewé ewé dú bó ṣe ń wo yìí a ṣẹ́gun ogun ìdílé ọ̀sẹ̀ mi ní ah wọ́n a má káwọn ẹni ẹlẹ́ni sínú wàhálà ẹ má wúwì kúwì ẹ má sọ̀sọ́kúsọ o ogun ti n ba elomi fa ọkọjẹ ewe edu ọtọ ni soro ti n sẹni ẹlẹni o ni ọlọ ọmọ ewe edu pe ni kọ ma gbomu ẹ ma si mi gbe eyin eyan o ki a sọ pe a ba ti bu kini kan nlẹ bayi o ti sẹgun gbogbo ayọrọ bẹẹ eyan ma ka nkan pe ni ẹni ọmọ yìí lọrọ ilé ayé ẹni ọmọ yìí kọmọ yìí òun lọ̀rọ̀ ilé ayé eléyìí èyí tí mo mọ̀ pa rẹ̀ mọ́ ọkọ sọ fún yìí ká tó máa tẹ̀síwájú eléyìí jẹ́ part 1.
Number wo le le fi kan si mi +23480329832 98 +23432983298 le kan si +23481331551 +23481331551Teba pe number mejeji direct ti olo won si Nigeria nu wa je fun ni number lede bene kan si ko tumo si pe baya be na ni mo wa o re ma lo kaakiri ni aya mo number bene yi o mo do +22954651928 number na le nwo yi +22954651928Ori number WhatsApp Nigeria le yan sa ma pe ni me ni ti ma ba mi soro me ni ma fi message yin si to ba be ma bere boya nu awon eto ta ti file latojo titi pe o wonu private group ni owo ni won fi wo be o sugbon kan wo ko join group wa mi to je public iyan wa o ma send the link kan sibe ma send the video kan sibe o de gbodo gbe gbekugbe kan ko ma post e sibe pe ẹwọn lẹmtn ṣe kinní kan kọ sẹ́ndì ẹ̀ síbẹ̀ ẹ̀wọ́n ní kinní kan ètò empowerment tọba gbé wá àti wá àtẹni tó sẹ́ndì ìtani ṣùgbọ́n tọba fẹ́ sọ jọ́ọ̀bì tọba ti pósìtì fọ́tò ẹ̀yọ kan pé ẹ̀yìn yẹn wọ́n ṣàdúrà fún un. Ẹ máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ audio fídíò tá a ti ṣe tipẹ́ ẹ sì mọ̀ pé àǹfààní ó kì í bẹ̀ dómúdómú. Àǹfààní ṣe kínní ó kì í síbẹ̀ dómúdómú gẹ́gẹ́ bí àdéhùn tí èèyàn bá ń jẹun lójú oorun ìtumọ̀ aláni o ṣe rí oúnjẹ ojú oorun oríṣiríṣi ọ̀nà ló pín sí oúnjẹ ojú oorun ẹbọ ni ṣùgbọ́n gbogbo oúnjẹ ojú oorun kọ́ kí ni mo wí gbogbo oúnjẹ ojú oorun kọ́ oúnjẹ ojú oorun ayé fi gba ògo ẹni lọ ayé fi gbé wọ́n fi gbé ààrẹ wọnú ara ẹni ayé fi gbé ohun tí èsì tèèyàn sínú èèyàn ohun tó ń di ojú oorun wà fún mi tọ́ba máa jẹun ojú oorun jù kì í jẹ́ kí èkó kébí èkún níbi iṣẹ́ ẹni ọ́ dàrú tàbí kéèyàn máa sàárẹ̀ àwọn kan tí wọ́n fi túkánú rìn àjò ẹ̀dá nìyí ẹni títí ń ka millions wọ́n lè sọ ọ́ dẹni tí wọ́n máa tọrọ jẹ kódà wọ́n èyí jóyún kó dúró lára obìnrin bẹ́lòmíì bàbá ti lóyún tí wọ́n fẹ́ kó dùrí bí oúnjẹ ni wọ́n máa fún tàbẹ́lọ̀ míì tí ń wojú ọlọ́run wọ́n bá ti ń fún lóúnjẹ jẹ lójú oorun báyìí irọ́ ọmọ kan ní ọjọ́ kan òun nìkan náà nìyẹ́ bí ìyẹ́ sì lówó ọmọ yìí mọ ìwé ṣùgbọ́n ìyá yìí kì í yà sọmọ ọ̀tọ̀ ní ká fowó yà sọmọ ọ̀tọ̀ ní ká tún yà sí ọmọ by spiritual ẹ̀sùn orun ọkùnrin ọmọ yìí ọ̀wà mọ̀wé mọ́ bó sì jẹ́ pé ìyá kì í yà sọmọ àwọn ọmọ ọ̀dọ̀ ní máa bá wọn ṣe homework wọ́n wá ń complain fún madam pé madam ọmọ yìí ò fi bẹ́ẹ̀ ìyá bá máa lù ú àwọn tíjà wa pe ìyá ìsàkíyèsí pé ọ̀rọ̀ lílù kọ́ leléyìí o ẹ kíyèsí dáadáa ọmọ yìí wá ń ṣeré pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní compound níbi fúláàtì ilé tó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn ọmọ yìí wá ń sọ̀rọ̀ àwọn ọmọ yẹn ṣe jẹun tán ni wọ́n ní kọ́ wá jẹ olóhùn ọ̀jẹun wọ́n ní kí ló dé tó yẹ pé táwọn bá pè pé ọwá jẹun tí ó lóhùn ọjọ́ ní à
to n ba ti sun bayi gbogbo to wu mu lo ma nje loju orun won ma gbe wa lori sirisi ni won si ni nile na ki le jeun omo odo yi lo wa gboro yi o wa so fun ya yi iya ba ke gba jari sita oro po nbe e jage kuru kama yo to bonu suru iki se kekere jo eje lo ya ni fi je ni opolopo eyan ni won ti fun di oju orun gba ogo e lo ni bi asupara salumo sa me le re alubasa ta bi nse be to ba ya ti ri pe osun oji ojem loju orun ma be ni kankan so kankan wo sa mo alubasa je ko wa boil omi gbona ko mu omi gbona le lori ko gbe mi yo break in ni agbara olohun dan o so ko deni ko sa alubasa ni re se ewe lapalapa nbe lapalapa fun jagaga eyo kan ko ju senu ko je wom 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 ko gbe mi ni agbara olohun ko ni ran o onje oju orun ni ran yin onje oju orun ni ran oruko mi ni lukman o ma ya dare papo gbo mo na ba ikorodu le mi nbe o gbo e tembere address mi o to ba ti de ikorodu garage wo moto ti n lo ba eku so fun moto pe wa bole ni emily bus stop emily street number 50 legbe ile lawyer sugbon mo ti so ninu opolopo video pe mun ti o je nfe fa address ile mo ni pe mi ni pe ku nbe street keta sibe na ni mo lo bi ile odo mi se n gbo mi ye bayi aha so po se jenu yo ye wa o oni ye ele n ta fe lo lohun o se lohun o ni se tota wa aye o ni mu wa o olohun o ti fi wa haye aye ti mo wa o olohun ma jaye o faye han wa o gbogbo bo se nwo mi yi olohun o ni jaye o faye han yin won ni fi oko re won ni fi omo re won ni fi mi na o ko ni daru mo wa lowo o lekun ojo oni ti si bayi anu olohun yo si wa ba wa won ba agba ti lekun ojo ba tun ti olohun o gbo aburaye wa ko ti danu adara fun wa ire ire ka